aago mẹ́rin ti lù. Èyí ni rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM níléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní secretariat Agodi ilẹ̀ Ìbàdàn. Ìròyìn àgbáyé la mú wá fún yín. Orúkọ tèmi ni Abdullahi Salman. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe lálàyé pé èèyàn tó tó 1,700 ni wọ́n ti gba abẹ́rẹ́ tó ń dènà àrùn kòrónà. Amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà Mákindé ṣèlérí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ lójúnà àti ṣe àwárí ẹ̀bùn kó àwọn. Ààrẹ Buhari gbé okùn tuntun wọ Farouk Yahaya gẹ́gẹ́ bí ọ̀gá ológun orí ilẹ̀. Ilé ẹjọ́ dá mínísítà tẹ́lẹ̀ rí láre látàrí ẹ̀sùn àìkópa nínú ètò agùnbánirọ̀. Àwọn agbébọn ṣekú pa ààrẹ Haiti. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ di mímọ̀ pé àwọn èèyàn tó lé ní 700 ni wọ́n ti gba abẹ́rẹ́ tó ń dènà kòrónà láti ìgbà tí ètò náà ti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ yìí jẹyọ níbi ètò ìtanijí fún ìdènà àrùn kòrónà ètí wọ́n ṣe fún àwọn olórí ẹgbẹ́ ẹlẹ́sìn èyí tí àwọn ẹgbẹ́ kan jùmọ̀ ṣe látàrí wíwà àlàáfíà pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó ń rí sí ìdàgbàsókè àwọn ilé ìwòsàn alábọ́dé ètò wáyé nílé ìwé gíga fásitì ilẹ̀ Ìbàdàn lọ́jọ́ tòní. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Rauf Ọláníyan ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe tú ara wọn sílẹ̀ lórí dídènà àrùn kòrónà. Onímọ̀ ẹ̀rọ Ọláníyan rọ̀ wọ́n láti máa ṣe ohun tó yẹ látàrí dídènà àrùn kòrónà níbikíbi tí wọ́n bá ti bá ara wọn. Nígbà tó ń sọ̀rọ̀ síwájú, ọ̀gá àgbà àjọ ilé ìwòsàn alábọ́dé nípínlẹ̀ Ọ̀yọ́ dókítà Muyideen Ọlátúnjí mú ìbẹ̀rù kúrò lọ́kàn àwọn èèyàn nípa gbígba abẹ́rẹ́ tó ń dènà kòrónà kí wọ́n lè bọ́ lọ́wọ́ àrùn náà. Olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Mákindé lórí ọ̀rọ̀ àṣà àti ìrìnàjò afẹ́ Honorable Adémọ́lá Ìgè ti ṣèlérí láti túbọ̀ máa ṣe àtìlẹ́yìn tó yẹ fún àwọn ọ̀dọ́ lójúnà àti fi ẹ̀bùn wọn hàn. Honorable Ìgè ṣàlàyé yìí nígbà tó ń gbàlejò àwọn tó ṣe agbátẹrù ìdíje ọmọbìnrin tó rẹwà jùlọ níbi tí àwọn tó jáwé olúborí nínú ìdíje ọ̀hún ṣe àbẹ̀wò sí ní ọ́fíìsì rẹ̀. Àwọn tó ṣe agbátẹrù ìdíje náà wá sí ọ́fíìsì Honorable Ìgè láti ṣàfihàn ọmọbìnrin tó jáwé olúborí gan ní pàtó àti àwọn mẹ́rin mìíràn tí wọ́n sì tún dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìfọwọ́sowọ́pọ̀ tó fún wọn láti mú kí omidan Ìlọrí Ayọ̀tọ́mídé jáwé olúborí nínú ìdíje arẹwà tó wáyé ọ̀hún. Honorable Ìgè wá kí omidan Ayọ̀tọ́mídé kú oríire ìjáwé olúborí rẹ̀ àti àwọn omidan mẹ́rin tó kù tí ó sì rọ̀ wọ́n láti rí ìjáwé olúborí wọn gẹ́gẹ́ bí àfojúsùn fún ọjọ́ iwájú wọn. Olùdámọ̀ràn pàtàkì sí gómìnà tún gbóríyìn fún àwọn tó ṣe agbátẹrù ètò ìdíje náà fún akitiyan wọn. Ó ṣe lálàyé pé ó ń pinnu láti ṣètò ìrànwọ́ fún omidan yìí ètò jáwé olúborí náà nítorí pé irúfẹ́ ètò àṣà bẹ́ẹ̀ jẹ́ ohun tí gómìnà sí Mákindé kò kọyàn rẹ̀ kéré rárá. Nàrọ̀ ibùgbé wá ké sí àwọn ọ̀dọ́ jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ láti má ṣe rí ẹ̀bùn wọn tí a ṣẹ̀dá pèsè fún wọn mọ́lẹ̀ kí wọ́n sì lo irúfẹ́ ẹ̀bùn ọ̀hún lọ́nà tó yẹ. Ṣáájú náà rọ rẹ̀ ẹni tó ṣe agbátẹrù ìdíje arẹwà náà omidan Ọlámídé Adélékè ṣàlàyé pé ikọ̀ náà wá sí ọ́fíìsì Honorable Ìgè láti wá fi ojú ẹni tó jáwé olúborí hàn kí àwọn sì tún fi ẹ̀mí ìmoore hàn pẹ̀lú. Ààrẹ Muhammadu Buhari àti igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò wọ́n ti fún ọ̀gágun Farouk Yahaya lókùn tuntun gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fún ní okùn Lieutenant General níbi ayẹyẹ ètò wáyé lónìí kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìpàdé ọmọ ìgbìmọ̀ aláṣẹ tá a mọ̀ sí FEC. Ní àwọn tó wà níkàlẹ̀ ní olórí aláàbò ilé wa ọ̀gá àgbà Lucky Irabor, ọ̀gá àgbà fún ọmọ ogun òfurufú Air Marshal Isiaka Amao, ọ̀gá àgbà fún ààbò ìmọ̀ ìjìnlẹ̀ Major General Sunday Adébáyọ̀, adarí àgbà fún ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ DSS Yusuf Binshi, ọ̀gá àgbà fún ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Usman Alkal Baba. Nínú àwọn tó wà níkàlẹ̀ níbi ayẹyẹ ọ̀hún òun náà ni àwọn ọmọ ìgbìmọ̀ àti alága fún ilé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré lórí ọ̀rọ̀ ọmọ ológun. Ọ̀gá àgbà tuntun náà Lieutenant General Yahya ọgbàṣẹ́ lẹ́yìn ìpapòdà ọ̀gá àgbà Ibrahim Atairu, ẹni tí ó kú ikú àìròtẹ́lẹ̀
nígbà tí ọkọ̀ òfurufú jálulẹ̀ lọ́jọ́ ìkọkànlélógún oṣù karùn-ún ọdún yìí pẹ̀lú àwọn ọ̀gá 10 mìíràn kó tó di pé wọ́n yàn sípò rẹ̀. Ọ̀gá àgbà tuntun náà ní alákòóso tó ń dojú kọ àwọn agbésùmọ̀mí ní ìhà àríwá ìlà oòrùn. Lẹ́yìn ìgbà tí wọ́n fún lókùn sí lápá, ọ̀gá àgbà náà jẹ́jẹ́ láti gbógun ti àwọn agbésùmọ̀mí ètò jẹ́ pé púpọ̀ nínú wọn ni wọ́n ti pa. Ilé ẹjọ́ gíga tìlú Àbújá ti dá mínísítà tẹ́lẹ̀ rí fún ètò ìnáwó Kẹ́mi Adéọ̀sùn láre nípa ìwé ẹ̀rí ìsìnrí ìlú ètò fa wuyewuye tí ó sì ṣokùnfà kíkọ ìwé sílẹ̀ kúrò nínú ìṣèjọba lọ́dún 2018. Adájọ́ Táíwò nínú ìdájọ́ rẹ̀ lọ́jọ́rú jẹ́ kí ó dìímọ̀ pé kò lẹ́tọ̀ọ́ láti kópa nínú ètò náà nígbà tí ó parí pẹ̀lú pípé ọmọ ọdún 22 ọjọ́ orí, torí pé nígbà náà ọmọ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni. Gẹ́gẹ́ bí ìdájọ́ náà ṣe lọ, kò lẹ́tọ̀ọ́ láti kópa nínú ètò náà nígbà tí ó parí ẹ̀kọ́ rẹ̀, nítorí pé gẹ́gẹ́ bí ìlànà òfin ilẹ̀ wa tọdún 1979 ètò wà lákọọ́lẹ̀ kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bóyá nígbà tí ó parí ẹ̀kọ́ rẹ̀ ni o tàbí nígbà tó pé ọmọ 30 ọdún. Ilé ẹjọ́ gẹ́gẹ́ bí òfin náà kò béèrè fún ìwé ẹ̀rí àkọ́kọ́ tàbí òmíràn pẹ̀lú ìwé ẹ̀rí ìsìnrí ìlú rẹ̀ tá a mọ̀ sí NYSC láti yàn gẹ́gẹ́ bí mínísítà. Adájọ́ Táíwò wá fìdí rẹ̀ múlẹ̀ pé yíyan Adéọ̀sùn gẹ́gẹ́ bí mínísítà kò lòdì sófin, bẹ́ẹ̀ sì ni kò tako òfin ilẹ̀ wa, bó tilẹ̀ jẹ́ pé ó fi ìwé ẹ̀rí ìsìnrí ìlú rẹ̀ sílẹ̀ nígbà tí wọ́n fẹ́ yàn án. Olóòtú ìjọba fìdíhe orílẹ̀-èdè Haiti ti sọ di mímọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Haiti Jovenel Moise ni wọ́n ti ṣekú pa nílé ìjọba tí ó wà ní olú-ìlú orílẹ̀-èdè náà. Claude Joseph sọ di mímọ̀ pé ilé ààrẹ tó wà ní Port-au-Prince ni àwọn agbébọn tí ẹnìkan kò mọ̀ yalù ní aago kan òru tí ìyàwó rẹ̀ náà sì farapa níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Jovenel Moise tí í ṣe ọmọ ọdún 53 ti wà ní ipò agbára láti oṣù kejì ọdún 2017 lẹ́yìn ìgbà tí Michael Martelly fi ipò náà sílẹ̀. Àsìkò ààrẹ Moise ní ọ́fíìsì ní àwọn èèyàn fi ẹ̀sùn kan ìjọba rẹ̀ lórí ìwà ìbàjẹ́ tí ó sì fa oríṣiríṣi ẹ̀hónú àti àtakò pàdé. Ẹ̀hónú ńlá kan wáyé ní olú-ìlú orílẹ̀-èdè náà ní kòpẹ́kòpẹ́ ọdún yìí tí ọ̀pọ̀ àwọn èèyàn sì ń pariwo kí ó kọ ìwé fi ipò rẹ̀ sílẹ̀. Kò ní jù báyìí lọ fún ìròyìn àgbáyé ìtọ̀sán tòní, ṣùgbọ́n ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe lálàyé pé èèyàn tó tó 700 ni wọ́n ti gba abẹ́rẹ́ tó ń dènà àrùn kòrónà. Bẹ́ẹ̀ náà làwọn afọyín pé amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà Mákindé ṣèlérí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ lójúnà àti ṣe àwárí ẹ̀bùn kó wa wọn. Ààrẹ Buhari gbé okùn tuntun wọ Farouk Yahaya gẹ́gẹ́ bí ọ̀gá ológun orí ilẹ̀. Ilé ẹjọ́ dá mínísítà tẹ́lẹ̀ rí láre látàrí ẹ̀sùn àìkópa nínú ètò àgùnbánirọ̀. Ní ìparí, àwọn agbébọn ṣekú pa ààrẹ Haiti. Kò ní jù báyìí lọ fún tòní, títí ọ̀la tẹ́tù máa pàdé àwọn akọni ẹ̀kẹgbẹ́ wa. Abdullahi Salman lórúkọ tèmi, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Rédíò Alóore tiwantiwa nìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Before to see a doctor you must pay money first. Today things don't change inside Oyo State. You register with Shikini money, you collect treatment 1 year. Oyo State Health Insurance Agency, Oisha get tuntunde. Insurance cover am. Oisha cover. You want butt picking? Insurance cover. You want do surgery? Oisha cover. Eyes treatment? Insurance cover. Dental soon call. Oisha cover. Oh yeah. Insurance cover. Register today. Oisha cover. Yeah. Oyo State Health Insurance Agency, Oisha get tuntunde.
is Aloore Radio, transmitting from Ibadan. Good afternoon. This is Aloore Radio, transmitting from the GSM Studio, Ministry of Information, Culture and Tourism, Secretariat, Agodi, Ibadan. This is the world news. I am Aboyede Ojo. First, the highlights. Oyo government vaccinates 90,000 people for COVID-19. Governor Makinde's aides promises continued support for youth towards developing their talents. Buhari or Shibaju decorates Farouk Yahya as Chief of Army Staff. Also, court clears ex-finance minister of NYSC certificate. And on the foreign scene, Haitian president assassinated. And here is the news in full. The Oyo State government says it has vaccinated over 90,000 individuals since the vaccination exercise started in the state. This was revealed during a sensitization program on COVID-19 vaccine safety for religious leaders organized by the Interfaith Dialogue Forum for Peace in conjunction with the National Primary Healthcare Development Agency at the University of Ibadan earlier today. Speaking at the event, the Deputy Governor of Oyo State, Engineer Rauf Olaniyan, has warned Nigerians against possibility of reinfection by the COVID-19 pandemic. He therefore urged all to adhere to COVID-19 protocols and guidelines to prevent possible reinfection and adverse effect of the virus. The Deputy Governor referred to cases where vaccinated individuals were reinfected, charging all to adhere to the protocols as the vaccine does not provide full protection from the scourge. He enjoined both sides of the divide to further strengthen the fragile religious unity and tolerance, calling for a strong, viral, and peaceful coexistence. Meanwhile, the special advisor to the Oyo State Governor on Culture and Tourism, Honorable Ademola Ige, has promised to continue to give moral and financial support to the youth towards developing their God-given talents. Honorable Ige stated this while hosting the organizer of the Most Beautiful Yoruba Girl Beauty Pageant and winners of the said competition in his office. The organizer of the beauty pageant competition was in Honorable Ige's office to present the winner and the other 4 runners-up, and also to thank him for the support he gave to the winner, Miss Aloore Radio, in the build-up to the final stage of the competition. While addressing the visitors in his office, Honorable Ige commended the organizer for organizing a befitting, credible, and level playing contest for the participants, saying that the contestants were given chance to showcase their gifts and talents to the world, as well as contributing to the promotion of culture and tourism in the state. Honorable Ige congratulated the winner and all other 4 runner-ups for their brilliant performances and joined them to see their success as a wake-up call to be prepared to face future challenges. Meanwhile, the President, Muhammadu Buhari, and Vice President, Yemi Osinbajo, have decorated the newly appointed Chief of Army Staff, Farouk Yahya. He was also decorated with the new rank of Lieutenant General. The ceremony, which was held today before the commencement of the Federal Executive Council meeting, had in attendance the Chief of Defense Staff, General Lucky Rabo, Chief of Air Staff, Air Marshal Isiaka Amou, Chief of Defense Intelligence, Major General Sunday Adebayo, Director General, Department of State Service, Yusuf Buchi, and the Inspector General of Police, Usman Al-Khali Baba. The event was also witnessed by members of the Cabinet as well as Chairman of Senate and House of Representatives Committee on Army. The newly appointed Chief of Army Staff, Lieutenant General Yahya, takes over from late Lieutenant General Ibrahim Atairu, who died in a military plane crash on May 21, alongside 10 other Army officers. Prior to his appointment, the new Army Chief served as the Tier 2 Commander of Operation Handikai, a counter-insurgency operation in the Northeast. A federal high court in Abuja has cleared former Minister of Finance Kemi Adeosun of the National Youth Service Corps certificate controversy, which resulted in her resignation in 2018. Justice Taiwo, in a judgment on Wednesday, ruled that she was
ineligible to participate in the scheme when she graduated at 22 because she was then a British citizen. According to the ruling, she was not supposed to present herself for the service as at the time of graduation because under the 1979 Constitution, which was enforced at that time, she was not a Nigerian citizen either at her graduation or when she turned 30. The court further held that the Constitution does not require her to present her first degree certificate or any other one, including the NYSC certificate, to be appointed a minister. Justice Taiwo added that the ministerial appointment of Adeosun was not unconstitutional and illegal, even without presenting an NYSC certificate. And on the foreign scene, Haiti's President Jovenel Moïse has been killed in an attack on his home in the nation's capital. The country's interim Prime Minister, Claude Joseph, said the president's residence in Port-au-Prince was stormed by unidentified armed men, while the First Lady was also reportedly injured in the attack. Jovenel Moïse, 53, had been in power since February 2017 after his predecessor, Michel Matali, stepped down. Mr. Moïse's time in office was rocky as he faced accusation of corruption and was challenged by waves of often violent anti-government protests. There were widespread protests in the capital and other cities earlier this year as people demanded his resignation. Haiti's opposition said that Mr. Moïse's 5-year term should have ended on 7th February 2021, 5 years to the day since Mr. Matali stepped down. Mr. Moïse, however, insisted he had 1 more year to serve as he did not take the office until 7th February 2017. The year-long delay was caused by allegations of electoral fraud, which eventually saw the result of the 2015 election being annulled and fresh polls being held, which were won by Mr. Moïse. And before I end the world news, here are the news highlights again. Oyo government vaccinates 90,000 people for COVID-19. Governor Makinde's aide promises continued support for youths towards developing their talents. Buhari or Shibaju decorates Farouk Yahya as Chief of Army Staff. And court clears ex-finance minister of NYSC certificate. And on the foreign scene, Haitian president assassinated. And that ends the world news. Join us tomorrow for more of our programs on Aloore Radio, transmitting from the GSM Studio Ministry of Information, Culture and Tourism, Agodi, Ibadan. I am Aboyede Ojo. Thank you for listening. Aloore Radio, from Ibadan to the world. ètò àdójútòfò ìlera nípìnlẹ̀ Ọ̀yọ́ àjọṣe wa ni. ẹ kú ìjọ̀kọ́ gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi lọ́kùnrin lóbìnrin. àǹfààní kan ni mo kọ́ tí mo ní kí n mú tọ̀ yín wá nípa ètò àdójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣíà tí wọ́n ní ká lọ forúkọ sílẹ̀ lẹ́nìkọ̀ọ̀kan àti lẹ́gbẹ́lẹ́gbẹ́ pé a lè ṣàyẹ̀wò ara wa ká sì mọ gba ìtọ́jú àti òògùn lórí àìsàn tó bá ń ṣe ni. nínú rẹ̀ ní iṣẹ́ abẹ́wà tó bá jẹ mọ́ 650 naira ní lóṣù 650 naira ẹgbẹ̀rún méje ní lọ́dún 8,000. àǹfààní wà fún kásẹ̀ ẹgbẹ̀rún mẹ́rin 4,000 naira ká sì máa gba ìwòsàn lóní rẹbutu. kódà bá a bá rìnrìn àjò tó fẹ́ẹ́ rẹra níbi tá a bá lọ tá a sì forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ adójútòfò ìlera ọ̀ṣíà ọ̀fẹ́ lágbàwòsàn nírìn àjò wa. àǹfààní yìí wà fún gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá àtàwùsá àti Ìgbò àti Yorùbá. ṣe wá rí i pé pẹ̀lú owó ìlera wa tó dínkù yìí a ti láǹfààní láti ṣe orin biribi láyé wa. a ó mọ ipò tí ìlera wa wà a ó sì mọ gbádùn lọ. mo fara mọ́. èmi kejì àbáhùn. lọ forúkọ sílẹ̀ ní oníléeṣẹ́ ìjọba ìbílẹ̀ rẹ àti ilé ìwòsàn ìjọba tó wà lágbègbè rẹ tàbí ilé ìwòsàn aládàáni tí àjọ adójútòfò ìlera ọ̀ṣíà fọwọ́ sí tàbí ní olú iléeṣẹ́ àjọ ọ̀ṣíà ní Ministry of Establishment and Training nínú ọgbà Secretariat ní ìlú Ìbàdàn. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 090-30,530 tàbí 080-57,530. ìlera lọ́rọ̀ ẹ jẹ́ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ́.